Ẹ̀nlẹ́ gbogbo iléeṣẹ́ àlàáfíà lẹ́wà, èmi ọmọ yín ọ̀rẹ́ yín ẹ̀gbọ́n yín Titilope ló ń sọ̀rọ̀. Hello everyone, this is your friend, your sister Titilope. Kí ni Titilope wá fẹ́ sọ lénìí? Àwọn Yorùbá lọ wọ́n bọ̀ sọ wípé a kì í fi oró yá oró. A fi oró yá oró kò kí ń jẹ́ kí oró kí ó tán bọ̀rọ̀. A fi ìkà yá ìkà kò kí ń jẹ́ kí ìkà kí ó tán nílẹ̀. We should not pay evil with evil. When we pay evil with evil and we pay wickedness with wickedness, it exacerbates them. Ìtumọ̀ eléyìí náà ni wípé nígbà tí ènìyàn bá ṣẹ̀ wá, tá bá wò wípé ẹni yóò ṣẹ̀ mí, humanly speaking, a lè fẹ́ sọ pé mo fẹ́ gbẹ̀san, mo fẹ́ ṣe tèmi padà. But nígbà tí ẹ bá fi oró yá oró, oró ò ní tán lẹ́bọ̀rọ̀. Nígbà tí a bá fi ìkà yá ìkà, ìkà ò ní tán lẹ́bọ̀rọ̀. When we pay evil with evil and we pay wickedness with wickedness, it makes evil to continue. It makes evil to be worse. When we pay wickedness with wickedness, wickedness continues. So I just want to urge you today. I don't know who has offended you. I don't know who has done something wrong to you. Please, I just want to plead with you that paying them evil with evil is not the right way to go. I know you're an adult and you can make your own decision. However, humanly speaking, there are things we ought not to do. When somebody has wronged you, just let it go and let God. Tí ènìyàn bá ṣẹ̀yìn, ẹ jẹ́ kí ó lọ. Ẹ fi gbogbo ẹ fi yá Ọlọ́run. Nígbà tí a bá wò wípé ẹni ṣẹ̀ mí, èèyàn sọ wípé ẹdìyẹ dà mí lóògùn nù, máa fọ́ ẹyin ẹ̀. A chicken has spoilt my arm or threw away my arm. I'm going to break its egg. That is not the right way to go. Nítorí pé ní ìgbà mìíràn, nígbà tí a bá fi oró yá oró, tí oró ò bá tán nílẹ̀, àwọn ọmọ wa tó ń bọ̀ tí wọn ò mọ̀ nípa nǹkan tí ó ṣẹlẹ̀, wọ́n máa jẹ nínú oró tó wà lẹ́yìn. Nítorí ẹ̀ ni mo ṣe wá fẹ́ rọ̀ yín wípé ẹ má fi ibi, ẹ má fi san ibi, ẹ má fi ìkà, ẹ má fi san ìkà, ẹ má fi oró, ẹ má fi yá oró. Eléyìí ni ìmọ̀ràn kékeré tí mo wá fẹ́ gbà yín. Titilope ló sọ̀rọ̀, ẹ má gbàgbé láti share fídíò mi, láti like ẹ̀, láti comment. Ìwọ ọ̀rẹ́ mi, má foró yá oró, jẹ́ kó lọ, kó move on. Ó dìgbà, a ò ní pàdé ayọ̀.